A kú dédé àsìkò yìí níbikíbi tí a bá ti ń gbọ́ mi. Ṣé àlàáfíà ni gbogbo wa wà? Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí? Àkọlé iṣẹ́ wa lónìí ni ohun tí a mọ̀ sí sílébù. Sílébù. Kí ni ìtumọ̀ sílébù? Sílébù ni ìdá tàbí ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ègé tàbí ìdá ọ̀rọ̀ tí èémí wa lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ṣe pàtàkì láti mọ̀ wípé oye àmì ohùn tí ó bá wà lórí ọ̀rọ̀ ni oye sílébù tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní. Oye àmì ohùn tí ó bá wà lórí ọ̀rọ̀ ni oye sílébù tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní. Ẹ ká wá wo ohun tí à ń pè ní oríṣi sílébù. Types of syllables. Type of syllable. Oríṣi sílébù méjì la ní. A ní ọ̀rọ̀ ẹlẹ́yọ sílébù, ọ̀rọ̀ ẹlẹ́yọ sílébù àti ọ̀rọ̀ ọlọ́pọ̀ sílébù. Ọ̀rọ̀ ọlọ́pọ̀ sílébù. Ọ̀rọ̀ ẹlẹ́yọ sílébù ni àwọn olóyìnbó ń pè ní monosyllabic words. Monosyllabic words. Èyí ni àwọn ọ̀rọ̀ tí ó ní sílébù kan ṣoṣo. Ọ̀rọ̀ tí ó ní sílébù kan ṣoṣo. That is, these are words that has just one syllable. Bí àpẹẹrẹ wá, lọ, sùn, ga, gbà, kọ, ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ká wo ohun tí à ń pè ní ọ̀rọ̀ ọlọ́pọ̀ sílébù. Ọ̀rọ̀ ọlọ́pọ̀ sílébù yìí tí àwọn olóyìnbó ń pè ní, àwọn onígẹ̀ẹ́sì ń pè ní multisyllabic words. Multisyllabic words. Èyí ni ọ̀rọ̀ tí ó ní ju sílébù kan lọ. Meaning these are words that has more than one syllable. Words that has more than one syllable. Bí àpẹẹrẹ olùkọ́, ó ní sílébù mẹ́ta. Olùkọ́, olùkọ́. Nígbàtí dìde ní sílébù mélòó? Méjì. Dìde, dìde. Olùkọ́ni, rédòmíre, sílébù mẹ́rin. A ó rí pé iye àmì ohùn tó wà lórí rẹ̀ jẹ́ mẹ́rin. Rédòmíre, olùkọ́ni, sílébù mẹ́rin. Ibùjókòó, rédòmídòmí. Ibùjókòó, rédòmídòmí. A rí pé ọ̀rọ̀ yẹn ní ju sílébù kan lọ. Ẹ ká wo ohun tí à ń pè ní ìhun sílébù. Ìhun sílébù pín sí ọ̀nà méjì. Òun la mọ̀ sí àpàlà sílébù àti odò sílébù. Àpàlà sílébù àti odò sílébù. Àpàlà sílébù yẹn ni ó jẹ́ kí ni ohun tí a mọ̀ sí kọ́nsọ́náǹtì. Odò sílébù ló máa ń jẹ́ fáwẹ́lì. Odò sílébù la máa ń gbọ́ nígbà tí a bá gbé sílébù jáde. Bí àpẹẹrẹ nígbà tí a bá sọ wípé kọ, ọ yẹn ni odò sílébù. Nígbà tí kí, èyí tí a kì í sábà gbọ́ ni àpàlà sílébù. Ẹ ká wá wo ẹ̀yà ìhun sílébù tàbí tí àwọn kan pè ní ẹ̀yà bátànì sílébù. Àwọn ni ọ̀nà mẹ́ta ni àwọn yẹn pín sí. Àwọn ni fáwẹ́lì. Sílébù lè jẹ́ fáwẹ́lì nìkan. Èjì, sílébù lè jẹ́ àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Ẹ̀kẹta, sílébù lè jẹ́ ohun tí a mọ̀ sí kọ́nsọ́náǹtì àránmúpè àṣẹ sílébù. Kọ́nsọ́náǹtì àránmúpè àṣẹ sílébù. Ẹ ká mú ní àti ibi pẹlẹbẹ. Sílébù lè jẹ́ fáwẹ́lì nìkan. A syllable can be just the vowel sounds alone. Bí àpẹẹrẹ nínú ọ̀rọ̀ bí adé. Sílébù mélòó la nínú adé? A àti dé. A rí wípé a jẹ́ sílébù kan nígbàtí dé jẹ́ sílébù kejì. A yẹn nìkan dúró gẹ́gẹ́ bí what? Gẹ́gẹ́ bí fáwẹ́lì. Òun sì jẹ́ sílébù.
a ní syllable tún lè jẹ́ àpapọ̀ combination of consonant àti fáwẹ́lì. Nínú àpẹẹrẹ tí a mú lò ní àkọ́kọ́ ní adé, dé yẹn jẹ́ àpapọ̀ kí àti fí, èyí tún túmọ̀ sí wípé àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì, àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Sílébù tún lè jẹ́ kọ́nsọ́náǹtì àránmúpè, àṣe sílébù. Sílébù lè jẹ́ kọ́nsọ́náǹtì àránmúpè, àṣe sílébù. Bí àpẹẹrẹ nínú ọ̀rọ̀ bíi pátá ńlá, sílébù mi ò la nínú ọ̀rọ̀ yẹn. Pa, tá, ń àti lá. Ń tí a lè gbọ́ nínú ọ̀rọ̀ yẹn tó dúró gẹ́gẹ́ bí sílébù yẹn ni à ń pè ní kọ́nsọ́náǹtì àránmúpè, àṣe sílébù. Èyí tó túmọ̀ sí pé kọ́nsọ́náǹtì kì í dúró gẹ́gẹ́ bí sílébù, ṣùgbọ́n kọ́nsọ́náǹtì tó jẹ́ àránmúpè wọ́n máa ń dúró gẹ́gẹ́ bí sílébù. Tí a bá tún wo ọ̀rọ̀ bíi ńlá, a rí pé sílébù méjì ló wà nínú ọ̀rọ̀ yẹn, àti lá. Yẹn jẹ́ kọ́nsọ́náǹtì tí àránmúpè tí ó ń ṣiṣẹ́ sílébù. Ó yẹ ká wá ṣe àgbéyẹ̀wò tàbí ká wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tí bá sọ wípé Bólúwa ti fẹ́, sílébù mélòó ló wà nínú ẹ̀? Bólúwa ti fẹ́, Bólúwa ti fẹ́. A rí pé sílébù mélòó ló wà nínú ẹ̀? 5. Kí wá ní ìhun sílébù yẹn? Bó, èyí tó jẹ́ bí àti ó jẹ́ àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Lú, èyí tó jẹ́ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì náà nìyẹn. Wá, kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Then fẹ́, kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Tí a bá ní ọ̀rọ̀ bíi olùkọ́, kí ni ìhun sílébù yẹn? A rí pé àkọ́kọ́ jẹ́ fáwẹ́lì nìkan, a ó fi ìlà síwájú ẹ̀. Èkejì jẹ́ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì tí ń ṣe lú, nígbàtí kọ́ náà jẹ́ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Sílébù mélòó wá lọ̀rọ̀ yẹn ní? Sílébù 3. Sílébù 3. Ẹ ká wo ọ̀rọ̀ bíi já ń bù, já ń bù. Sílébù mélòó ni já ń bù ní? Já ń bù. Sílébù 3. Kí wá ní ìhun sílébù yìí? Ó jẹ́ jí àti á jẹ́ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Yẹn jẹ́ kọ́nsọ́náǹtì tí a ń ṣe kíni, tí àránmúpè, nígbàtí bù jẹ́ àpapọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Mo ní ìgbàgbọ́ wípé àlàyé mi yé wa bí a ṣe mú ní ẹsẹẹsẹ. Àwọn àkíyèsí wo ló yẹ ká ṣe nígbàtí a bá sọ̀rọ̀ nípa sílébù? Ó ṣe pàtàkì láti mọ̀ wípé kọ́nsọ́náǹtì méjì kì í dúró pọ̀ nínú sílébù nínú èdè Yorùbá. Kí ló túmọ̀ sí? A kì í ní ohun tí à ń pè ní consonant cluster gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti ń pè nínú èdè Yorùbá. Kọ́nsọ́náǹtì méjì kò lè dúró tàbí kí wọ́n fi ẹ̀gbẹ́ ti ara wọn nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni a lè rí nínú èdè Gẹ̀ẹ́sì bí ọ̀rọ̀ bíi rhythm. A lè rí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá, ṣùgbọ́n ní èdè Yorùbá kọ́nsọ́náǹtì méjì kì í fẹ̀gbẹ́ ti ara wọn. Èèyàn kan lè wá bí mi pé nínú ọ̀rọ̀ bíi gbà ń kọ́, ìjẹ́ kọ́nsọ́náǹtì méjì ló fẹ̀gbẹ́ tira wọn nu ọ̀rọ̀ yẹn? Rárá o. Gbì jẹ́ kọ́nsọ́náǹtì, ó jẹ́ ìró tí a lo lẹ́tà méjì láti fi ṣe kíni, láti fi dúró fún. Kí lèyí túmọ̀ sí? Two letters were used to represent that singular sound. So kì í ṣe kọ́nsọ́náǹtì, kì í ṣe gí àti gbì lákòpọ̀, bí kò ṣe gbì ni òun jẹ́. Ohun tó tún ṣe pàtàkì láti mọ̀ nínú èdè Yorùbá ni wípé kọ́nsọ́náǹtì kì í parí ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Kọ́nsọ́náǹtì kì í parí ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Èyí tó túmọ̀ sí wípé consonant does not end a word in Yorùbá language. Kọ́nsọ́náǹtì kò ń parí ọ̀rọ̀ wa nínú èdè Yorùbá. Àbáfẹ́ wá wò pé ó yá ṣé ká ronú sí.
tá bá pé ìtàn ṣé kọ́nsọ́náǹtì ló parí ẹ̀? Rárá o. Ohun tí a níbẹ̀ ni fáwẹ́lì aránmúpè i, tí àti ẹ́, èyí tí ń ṣe fáwẹ́lì tí aránmúpè. So kì í ṣe kọ́nsọ́náǹtì ni ó parí ọ̀rọ̀ yẹn. Ó ṣe pàtàkì láti mọ̀. Mo gbàgbọ́ wípé a ti rí ohun kan tàbí méjì láti mú nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní. Tí a bá ní ìbéèrè, a lè fi ránṣẹ́ gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́. Ire o.